Ẹ̀yin obìnrin wa ṣe ń gbọ́ mi, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ẹni tí ó fẹ́ lo mọ́tò fún 10 hours tó wá da epo 5 litres síbẹ̀. Ṣé mo kó ló fọwọ́ rẹ̀ ṣèdájọ́ àsìkò tí mọ́tò yóò fi ṣiṣẹ́? Ẹ̀yin obìnrin, gbogbo obìnrin láyé tó bá lálàáfíà ní mọ́ràn kan kọ́kọ́ rẹ̀ ò dá pé kó lè sáfìsì ẹ̀ dáadáa. Ṣùgbọ́n yìí náà ni ẹ̀ ń fún wọn ní jẹkújẹjẹ. Ó dìgbà tẹ́ ẹ bá tó jáwọ́ nínú fífún ọkọ yín ní jẹkújẹjẹ poison ẹ̀ ń fún wọn jẹ. Ó dìgbà tẹ́ ẹ bá tó jáwọ́ ń bẹ̀, ẹ̀yin ń pè ní adùn, ẹ̀ ń pè ní taste, pé náà lóúnjẹ yín fi ń dùn. Ó dìgbà tẹ́ ẹ bá tó jáwọ́ ń bẹ̀, ẹ̀yin náà tún tó rí ìyàtọ̀ tí ń bẹ nínú ìtẹ́ ń fún wọn tẹ́lẹ̀ àti tó yẹ kẹ́ fún wọn. Maggi is no go in area. Kò sí ẹni tó fẹ́ proof ẹ̀ fún yín láyé wípé Maggi kò ní kó bá yín nínú ara. Maggi bó ṣe rí bó bá ṣe kéré mọ́ làkúbá rẹ̀ ó ṣe kéré mọ́, bó bá ṣe pọ̀ tó làkúbá rẹ̀ ó ṣe pọ̀ tó. Torí Ọlọ́run tẹ́ bá fẹ́ wọ́n sáfìsì yín dáadáa ẹ fún ẹni tó dáa jẹ́ o. You want your husband to be very active on bed and you are giving him poison. Please and please, our women, stop giving your husbands Maggi. You can cook any kind of food without Maggi and it's going to be a very, very delicious. Oúnjẹ máa wà òkè tó máa dùn gan láì lo Maggi. Bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ó ní Ustadh, òun máa ń gbọ́rọ̀ yẹn but at least yóò sálọ bó ṣe ọkàn bó ṣe méjì bó ṣe mẹ́ta. Mo pariwo Maggi mẹ́ta láì ṣe pé ó fẹ́ ṣe patí. So you have edé, crayfish, you have iru, you have paste tomato. Only those 3 things are enough for you to cook without Maggi, without a pinch of Maggi, and your food is going to be mashallah, tabarakallah. Ẹ jẹ́ ká jẹ, let your food be your medicine so that medicine will not become your food. Kí oúnjẹ ó jẹ́ oògùn ló dáa, pẹ́ẹ́pẹ́ tá à ń jẹ lóògùn tí ń para wá ṣe, tí mú wa lálàáfíà, tí mú wa dá pé ó má jẹ́ pé oògùn lápadà sọdún oúnjẹ nígbà tá a bá mú gbogbo gbà tá à ń jẹ gbogbo gbà, tá a bá gbádùn. Ẹlòmíì lè mọ́ síkì láàrin ọdún 5 mẹ́wàá. Ẹlòmíì ò sì lè mọ́ síkì láàrin oṣù kan. Ask yourself, what do you eat? Is it poison or food or supplement? So in short, oúnjẹ tẹ́yìn obìnrin ń fún ọkọ yín jẹ ó ń kó bá wọn o, ó ń kó bá wọn o, ẹ stop ẹ o. Use garlic. Try to be mixing garlic with your food always. You know your husband cannot be taking garlic alone. Then you as a good wife, house material, add garlic to your food. Tó bá fẹ́ lọ lọ ata, fi garlic díẹ̀ sí. Tó bá fẹ́ pọtí fún ọkọ ẹ, fi garlic powder díẹ̀ sí. Tó bá fẹ́ pọtí fún, fi garlic juice díẹ̀ sí. Àlàáfíà nìyẹn. Iye pa ọkọ yín lára. So Maggi, sugar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà ni pé ká máa jẹ balanced diet.